Jibai yolong. A desori akwa ke jibai. Beni. Olong oba waidu luke oba taala. Ama tundupe. A tundupe. She be me nani, Olorun ba ma ni o. She be me nani, Ajanti taju jini mi. Opo mu lero yi nani o. Opo mu lero mi nani, Lolade Fuji commander wa Ajanti. Opo mu lero yi nani, Barito wonder isola. Etu ku alaji mo o gbogbo yin mo ki apada si buruko ni koyun e o ma ni tonowo sare yomo sole nani o asanti sole mi ni o kare akilade fatimo mi o America jalo mo ma wa o Oniri unbe sonu bi o se bi omo O se mori atu gambo Ademola de son ya o Epo alaji mo yo apa keji la wa yi o Opo mu lero yi na ni Ajanti sole mi sola taju tini mi o Tori mo ni ite ido koma ma ikoko ton ba lo ikoko inu alamo abaje o lolade mi taju mi Ajanti Fuji commander o oni bodagbo meji oro buse o dagbo si meji oro buse oni bodagbo meji oro buse Ara buze onirogbo dagbo meji oro buze akope ibadan kole ka do gbo mo sa o onigbo dagbo meji onigbo dagbo meji oro buze a orere laye tori ejo ahun tan o Awa la de ou fun ja pata pe ka un manyon an we wuton. Opo mune ro an we wuton, an ale onjo ike, an wanfe o ale lason. Ori patu la wa yo, etele mi kalo o. Isola mi taju motunde o etele mi kalo sole bari sati motunde etele mi kalo e ma etele mi kalo sole bari sati lombo etele mi kalo Ajanti sole lombo Isola mi taju lombo o e ma je che o fe wa si mi lara bakan Isola mi taju lombo Ajanti sole lombo o tori mo ti ni binu e lo seraro se balohun lo lohun gbogbo Binu e lo zeraro Olorun lo lohun gbogbo Record bari ti goke odo Kavara to da e ya lo simi Be laraba ntoju yin ti di o Ona wo le o gbe gba o Araba ntoju yin ti di
barima ti idi baba bo ta gogoju be lo agunla bo ta gogoju be lo aguntete bo ba ta gogoju be lo eni la omu la la omu eni la omu la la omu iwo ala ti oni lese o ma ri waju re oboluwa mi o ku ti ri waju re eyin o oboluwa mi o poni kina nbinu fun kina nbinu fun o ataje kina nbinu fun o o wa da ki pada toko ni oko lenu ka ma fo ya mo Bari for life ka ma fo ya mo kini ko ni se wa ike ka ma jo ka ma yo ike ka ma jo ka ma yo ike ka ma jo ka ma yo ike gbogbo eni to nba wa e o ma ni wa bi alaisi gbogbo eni nba wa e o ni wa bi alaisi lojo te bi ba npo nu ke ma ma rin ru olohun ko so gbogbo wa nibi ta ba foro wa si yarabi ma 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 jose nibi ta ba foro wa si yarabi ma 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 jose oba to ni ki kan lana o si tun pada dun e ori pe se olohun agbayanu ni se ori pe se olohun agbaya ise olohun agbayanu ni ise olohun agbaya ise olohun agbayanu ni abe ri pe se olohun ise olohun agbayanu ni mo yin bo ti de e ka bo sori apageji oni baje fun yin mais je vous vois l'autre du monde en botiwa la pretty la funky aja fausa ou boy ni moki pata pata saka kamoru cela moki la y bela y dina wa no aba y nigeria wa ba y jeti a tu ma jeti wa a ma jeti wa no inshallah inshallah ou si wa la ou si giri giri beni ko si girigiri asantini opo mulero wan ko so ni tohun wallahi talasmo bilal lazimi lawa afitin bagba microphone muloku wallahi olohun mo olohun ba o mo bo se nsise lonu ara onu ara ni se olohun olohun ni fi yin pamo ko ni fi mi na pamo be ni idi nkokon lo ma mu di nkokon wa beni olohun wa tubo gbadua gbogbo wa ki la nje ti ki tan afola olohun nikan anso lati jo ya npe lati jo ya anso lati jo ya npe lati jo yi o pada muse na ni ki lo wa fe ki lo wa kabuku fun to mun to yi mo po ma se to tu wa kabuku lori e o ti mo po ma se o pada kabuku lori e na ni beni o pada kabuku lori e ni un ta wa nso pe ko se lati jo yi ta ni ko se ko se to lo ni se o pada wa se mo wa like photo baba mi to be ara fi si legbe e mo photo baba mi to se bayi yen bi gba to so fun yo pe laye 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 ko possible bo se se photo yen sibe ni wa lori YouTube en to ba fe gbo ko lo gbo baba wa bari yi pada di baba mi o pada di baba lasi ni tadura wa nlo bi adura wa nlo bi tawon e mo kan wa la fa ma sadura fun yo ba dua yen je nlo ni bari o je teyan le ri finu olorin olohun ni Nigeria o bari o je teyan le ri fin o koja be olori la gbori fun o
olori la gbori fun bari olori la gbori fun o olori la gbori fun e ma pa ekun ayinde e jowo e ma pa ekun ayinde agbaje mi baru sati olori la gbori fun e ma pa ekun ayinde e ma pa ekun ayinde ayinde agbaje lo labusa lami enje o baru sati olori la gbori fun e ku pale mo besko o koni bi barista o foju jo barista o ma to ba yin la America laipe o nbo wa sere nbe ni November o nbo wa sere nbe mo ri pe gbogbo wa na lati ri lori Facebook ohun ati Demola oto lowo on bo nbe iya mi awulatu ohun na nbo la America ohun na nbo la America o nbo wa on ba peto on ba se to nbe o ma korin fun yin inu yin adun ara yin aya gaga bi bari lohun na olohun fun se ni olohun de fun ko olohun de tun bo ma ba wa fun ko tori mi te n wo yi afi ti ba jeje fe change system barista bi farajo barista system mi o ba ti ko wujo sona be mi korin e o mo korin barista o mama korin barista da emi o ni nai mo korin barista ni gidi baba wa ohun lo fi le wa lowo deni ko de le pawede funru awa bayi ko le pawede baba wa o le pawede fe mi eji ba le lonu orin e ma lo ni free ni ko si were amo mi n korin bi barista bo wa hun mi kin change ki ma korin bi barista tori awa ta n korin bi awon ton korin bi barista won o wopo won o wopo agbaje kina pe o tun se awon alabo si eyan o barusa ti kina pe o tun se awon alabo si eyan o awon kan ni mama ni enda o awon alabo si enda araba wa ti tunra mu odongba rere o baru araba wa ti tunra mu odongba rere o bẹẹni bari araba wa ti tunra mu odongba rere o le wole lagbara olohun afi ti o ba si fuji laye mo loku barista o le wole inshallah o kan barista le ni o ma kan lomi lola ko seni to lo ba won ti ku laye ta la fa yen wa ni ejo o ati seni ko ta lo kan ta lo fe nowo ko se to fe ku amo dodon de ni dodon ni ku yi ko seni to fe ku e on lo mo juari zin abi o yan lo te o lo ba won ti ku won wa so ni to won yan to afa wa chadua lo pe ejo ta lo kan lo la ko tun no ko no we soke e ni re ni nowo won tun ka ni be ni ma fi ku yo mi gbogbo wa la nlo baba mba isa gan ti ko ma fi ku yo mi gbogbo wa la nlo orun ma wo ni ni soro enikan gbogbo aye ni e je ka gba mo eyan e je ka ni teriba e je ka gbadua gidi lenu awon obi to ba bi wa igberaga o da nkan ki la igberaga fun awon kan ti ni owo yi won ni ju karu na lo awon kan de wa to je pe won ni owo nilu nilu Nigeria yi na to nilu ta wa ni gbogbo di owo di ton ni owo to je kan ko silent ni bo won se anu en to ba fe sanu fun won ma sanu fun ni won de sanu lo ni bẹẹ lọ dẹ ń wojú rí ọlọrun lójú méjèèjì wọn kò sẹni ṣe ìgbéraga ìgbéraga ò dá nǹkan kan fẹ́ni bọ́dì tó bá ń gapá àfẹ̀mí ọlọrun ló jáfẹ̀mí ẹ má jẹ ká kunra wa kò tó ọ̀rọ̀ délẹ̀ ẹ jẹ ká bára wa sọ ọlọrun ọba elédùnmarè ọba wáìdù ọba tààlà
to dawa ohun lo je afemi ko so ni tohun ki lo ku li aye ohun na ko la nwo lori jirisi lori Facebook lori gbogbo eyi a nwo lotun lo si eni lowo ma ku en ti o ni aku be ni on patanika on polowo on pa dudu on pa funfun ni boy bo je lawon gbon to laye won ori ti kuse won ori ti kuse eje ka ma mo ikon yen lokun ara wa ka ma beru olohun ka ma beru olohun pe lagbaja to ku yi ah o fe rule eje n ba won duro ti ko de duro teru na ko olohun ri ko se ti e Olorun ri pe o se ti e nu e ko de mo wo e ku o ko ma wo Olorun ma ja ku ku ojiji ma ja ara ri fese si popo sele ni le dun niyan ko si bi ti o tin sele ama wo omo e dada mo kini de kila nwa kila nwa kila fe je ti ki tan afọ le Olorun ba ni kon ni Wallahi afọlọ lọwọ ba wa idu loke nikan ohun ni ma ka tora wa idu loke nikan ohun ni ma ka tora wa idu loke nikan hello ekwala jimo baba Bẹ́ẹ̀ni, ìbárí prógrámù ni. Ok, prógrámù yìí ń lọ lágbára Ọlọ́run. Ok. Kò sí wàhálà. Ẹ ṣe bàbá. Ọlọ́run ni gbogbo wa ń jẹ. Wàláì. Ẹ jẹ́ ká túbọ̀ tẹra mọ́ wà. Ẹ jẹ́ ká túbọ̀ tẹra mọ́ wà dáadáa. Ọlọ́run ọba Elédùmarè ọlọ́jọ́ èní kó ṣàánú wa. Ma mu wa ma fa wa leni to ma mu wa lowo ma fa le to ma mu wa lowo gbogbo iru okan wa ni ti dada olodun je ko ma ja sire ki lo nfa aro eni mo wo youtube lana mo gbo rin ti ore mi ko sibe a je release yen ni amo rin na ti pe o emi o ka kun o orin yẹn ti pẹ o bẹrẹ si ṣàdúà fún barista tó ń ṣàdúà tó ń ṣe gbá mo mọ pé wọn jọ yẹn mọra wọn ni n tó kọkọ nú ẹ tó láwọn kan ń rojọ kiri lórí íńtánẹẹtì àwọn kan ṣe kinní kan lóòótọ ni èmi lèmi ń rò ó kì í ṣe pé ó máa lọ jìnà orí íńtánẹẹtì kún fún barista ni. Orí íńtánẹ́ẹ̀tì kún torí ilé ayé ò lọ bí ìwọ ṣe ń pè é ilé ayé ò lọ bẹ́ẹ̀ tàwa ṣe wò pé bó bá rẹni sọ fún ẹ àwa sọ fún ẹ pé ilé ayé ò lọ bẹ́ẹ̀ ó pèdè náà lánàá ní tẹ̀tí gbọ́ lọ títí bó ṣe ń kí barista tó sọ di asíkiri tó ń pe gbogbo ẹnu ẹ wọn wá mú fọtò bàbá mi àìjẹ síkírù wọn gbé sẹgbẹ ẹ báyìí ẹ lọ sórí youtube ẹ bá ń bẹ wọn kọ at last k1 said barista is his grandfather or his woman ó ṣàpọ̀ síbẹ̀ ṣá ẹ lọ wò ń bẹ ẹ gbọ́n tó wí torí èmi ò lè play ẹ kò possible fún mi. Láti play ẹ̀ ọ̀rọ̀ mi yé yín Ọlọ́run ò mo dúpẹ́ fún ẹ àwa táwa ń ṣe ikú amọ̀dínú ta fi ń ṣe amọ̀dínú ta fi ń sọ̀rọ̀ barista yìí ó yí àwa oyè Ọlọ́run torí ẹni tó lè pa orúkọ barista rẹ àfọlọ́run ọba nìkan àfànàbí mọ̀ọ́mọ́ sallallahu alayhi wa sallam.
Et yo les a pas bonne bari fait ça. Possible. Oko o wa laye lori oro fuji e gbagbe e bari ni bari ma je eto ni bari bari leto e jo e ba mi share program ni dada e ba mi share tori emi na ni awon problem die kon bi pelu oro page Facebook so mo lati ma invite awon eyan kon sori e ni tora won yen won mo page ta wa yi won de ri bi wole sibe so tin ba invite won wa mo pe bi bayi la wa oro mi ye yin hello awo la ri kini wo lori program ta ju wa o a ri wo ke e lo sori taju di Isola ori taju di Isola ni mo wa Taju di Isola ni kin se asanti kin se tasanti wa lori e lo sori Taju di Isola ohun la nlo nisin tori awon olote mo ti pe awon Facebook ami mo ti pe awon Facebook ni lati Nigeria ni won ti block lori page ti a nse soro mi ye yin won lati Nigeria lo ti block emi na de mo pe ogboni no ogboni go ni duro lati le kansu eto yi ohun lere to ma ma sa olohun o de ni gba fun tori gbo pa won to yin enjoy barista won le legbe won onu egberun won le lona millions upon millions ti won listing si record barista to de fe ma gbo asanti lore kore baba ware ni to lo ndi wa lowo o lo so fawon Facebook abo lo write kankan sawon Facebook olohun a rojo ti e na laburu fe ni to ma ba ti e je lagbara Olorun o ni moke page meta ni mo ni won block e ita nlo tele to je Alaji Tajudeen Sole Isola won block e nisin e pade mi lori Tajudeen Isola e ti ri barista lo wa lori kini bayi lo wa lori profile e add mi nbe ki add yin tori mo ti add awon kan lana te ba add mi ma accept yin lagbara Olorun won ni stop eto yi ni inshallah poko kiro ma lora camera ma video ma de ma ju sori net Olorun ko si kankan to le se wallahi ko si o ta le se gbogbo bi te ba te fe gba gbogbo e na la mo gbogbo e na la mo amo gbogbo eyin te nwu wa buru lori eto barista ta nse dada oni je tin na inshallah dada oni je tin tori wu abise anybody wu abise anybody a nse to wa a fin kora wa logbon a fin je kawon aye mo to nlo ni e ba de la buru yen na le ife ma continue ko continue en awon to sise fun egbon gbogbo eni to ba ran niru ise yen wallahi talai ama safu keke o ma ko du moto gbeyin be ni ori mi ewo ni se eleda mi ewo ni se arin ni le inu be lesin ori mi ewo ni se eleda mi ewo ni ase o eda mi ewo ni ase ari ni le inu nbe lesin eda wa ewo ni ase eda to lowo lawo to ngbo tebi to ngbo tebi pelu omo to de ngbo tomo pelu ara to ti lowo ri ti o tun lowo mo bi ani olohun fa eda mu eni robi ni alami no ba eda ma fa eda mu mi dakun mo fa eda mo awa ko dakun mo fa eda mu mi dakun mo fa eda mu awa ololade mi taju mo gbere mi de lori sole ade baruza ti mi gbogbo eni kani to fe diwa lowo
Olorun ba ba loke mi ba wa di won lowo sati mi ko ba wa di won lowo sati mi ko ba wa di won lowo sati mi ko ba wa di won lowo sati mi Isola ti de oni igi agun la o Sule yi ti de oni igi agun la Opo mulero ti de oni igi agun la o Bari for life ti de oni igi agun la Kaso gede gede owo Ka tu fowo wa ka faje wa Ka wa sokale si baru sati o Awa náà ni àwa náà kọ́ Ọlọ́run ọba màmá ni. Kẹ́tò yìí ó lè máa lọ bẹ́ẹ̀. Kakọ̀ máa jábà rí sítàtí níwọ̀nba níwọ̀nba. Èmi ti mọ̀págò ló máa dẹ́dì ẹgbẹ̀yìn. Mo mọ̀págò àgọ́ dẹ́dì ẹgbẹ̀yìn. Ṣàlà síbi tẹ́lẹ̀ gbà bó lẹ fẹ́ gbà. Àfi tí ò bá ṣe bàrísítà. Gbogbo àwọn onífuji ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Gbogbo yín mo dúpẹ́. Ìdẹ́jẹ́ dandan. Èyí tó bá láìkì mi ni o. Èbí tí ò bá láìkì mi. Ìṣọ́run ò bá jà. Ìṣọ́run ò bá jà. Bẹ́ẹ̀ ni ẹni bá ṣe ti wá là ń ṣe tiẹ̀. Ẹni fẹ́ ni là ń fẹ́. Bẹ́ẹ̀ ni. Ṣé ń bí àdúrà yá bí ọlá tí ń ká ìfáyé lẹ̀? Mi baba mi abinu pe mo da si oro bo se ran kizimbi lo ye bo se kizimbi lo ye da ni baba e ba mi se eto ye jo da ni a ko gbogbo e wara na ni Thank you.
Barista,
se lori oko ya omi o o se pe na o se pe inu ka se pe na o se pe iba se pe ma ko pe ni agboni ya mi ka bo eri o se ya mi ka la o ti wale bani apo kulo ko apo te lo o ni ba ka gogo le ti Papa, you're my love. That's your brother, baby.
Bari bari ni jole eni ebe eni eko
Yaruawa,
se yaruwa wa yaruwa wa gore se yaruwa wa ali ma sa hu o we ali ma ja o si kiru wa o si kiru ali ma ja ade mi ka o ade mi ka da ali ma ja ma ni ma sa hu wa ade mi da ali ma ja awa lo lori ti wa awa lo lori ti wa eba mi ba ji komanda ga wa lo lori ti wa awa lo lori ti wa awa lo lori ti wa eba mi ba ji komanda la wa lo lori ti wa e se adupe ohun le gbo gbogbo ti barista ko yi ki la nwa le aye mo ya fun ki la nwa le aye mo ya fun oun ni barista ko le fun wa yi igba ti ya sun mo la pelu baba sun mo la won so rudi so lohun eri un tesu fi da won lejo e nibi ti won believe pa awon lawon odese ri laye awon won odese ri olohun wa de so mo fun won nigba to pe 60 years lolo ko lohun to so mo yen fun Olorun wa so mo yen fun won. Mo gba omo. Iya oko ati yawo wa nle ri pe bawon o se dese ri won aju Olorun. Awon ora danwo kan to nbo laye. Tawon ni bori e. Isugbo. Isu lo so fo Olorun oba. Pe baba lawon ewu ewu o. Ikonkon. Olorun ni pe isugbo o so. Isu lo o momo won o la mole igbe. Omo ku. Iba la nobi momo yo sala la lale wa sala lo wa nfun won ni gbo won condition ipe ina lo ma da sile eni to ba le ko sinu na yen ohun lo ma re mi ismaila to ku la me di na ba tu fariga ala won le ko sinu na awon le se gba awon le sa o iyawo sumola o gba fọlọhun o gba fanu bi momo dada o de wa o nkirun gidi bo je ki age mole ni o ki tesi bi mole o de bere si ke polohun lolohun fi wa ran anobi jubrila lo ran si o ran si omo yi bere si o yan nofila nofila to yan to sadua le jubrila ni koko sinu na olohun de wa fase si o de ko sinu na na ina na do mi ko jo yawo sun mo la o lo ji sun mo la dide Sheri baba ti gba fọlọhun ta pa fọkan kan se tọlọhun ọlọhun a se ti wa un bi un point temi ko fe fayo ninu oro ti barista so yi ko seni ti o le ra dowo pe eyan kan wa ti o le ra dowo laye ko tutu e un adua ta ma ma gba ni pe adowo to ma po je ni wa lo ọlọhun ma jari awon kan na ti lowo to tin gapa to ti believe pe gbogbo aye ni tawon igba ta do wo won ma de won si so si bayi n to pe ladonwo kan ni pe o to ge o gapa sele yo gapa sele egbe babe wa ni ko ma do bale fun e egbe iya e wa ni ko ma kunle fun e nibi igberaga igberasonle oun lọlọrun na fi tadọwo ti esi ya o believe iwa ko lo nire ọlọrun lo ni e ọlọrun lo gbe ede ko to de yen ayimoye ru e ton po jati jati won po ayimoye to mori ko gidi won po won de bi to wa iwo tọlọ wa gbe de bi to wa wa ga pa sọlọrun ko kirun ko si kankan o se ni tin ga pa so lohun ni igba ti e na de ba en si soru sori iduro oru na un to wa yu ti wo wa lo fe se ngba na ta mi ko se to lo fe se ohun lo ye se release ta nwo si ninu ti mo gbo nu cd ko le mo pe ko seni to lohun o le mu mi ri alolohun lo je mi ni ko seni to nje mi ni a ma fi re wi pe afemi ko si
eni tolorun ba ti sha mi soro e o ti tan kolorun ko sha mi soro gbogbo wa ko sha mi soro wa ko sha mi soro awon mo wa bo se wa niyan ko seni ti ko seni tolorun o se fun afa eni to ba ni tohun o tohun e te ka gba fo lohun ni la je ta pa ati la je ticket na fo lohun o si ta je ticket na fo lohun awa ma so ti wa ni a gbodo ma so nibi tojo ori dei ah mi tu gbodo kuro fun yan mo wallahi mi gbodo tu kuro fun yan ah ibi tojo ori mi dei o to ti o Baba ta lo je fa bere gun o Baba ta lo je fa bere gun o ben ta lo je fa bere gun o Baba ta lo je fa bere gun o je fa bere gun o ta lo je fa bere gun o Salo je ko wa la nta kun ran so nka si ga be ya ala re talo je fa bere gun o Baba ta lo je fa bere gun o Baba ta lo je fa bere gun o ta lo je fa bere gun o Baba ta lo je fa lo je wo ju aje si kiru ta lo je fa bere gun o ta lo je fa bere gun o baby Salo ba mi ko yo Si, je ne sais pas,
Kaple ashanti, kaple barista. Lori elawa.
te wa nwa te yi binu barista na olohun ma binu yin te ma fi kuni e sugun binu yin te ko e su baba yi sore ni te ma fi ku bo si yin si ko to ba yeju a ma yo nbe bayi to ma so yin je ni emi o ladura lati je fun yin o gba yin te ta feran wa e gbo barista asisi oni je ti yin asise koni je ti omo ajere yin iyawo ajere yin baba ajere yin iya ajere yin ama won ton flag won tun re ni jere won mo laye won tun ri eni jere won mo laye to ma fi ku bojo ga yin na lo ran yin koni jere balai e pe loro yin ba e pe tori ati ba yin so ni koko a de ti ba yin so ni baba emi mo ọlọrun ba sati wa idu loke a wo la jimo eni o ma damu yin te ma fi ku ni balai mo sori o gbogbo ide wa lori eto e ma binu si mi awon people ife munu bi mi ni e un to kan du emi ni pe ko wa si alaya yin to yoju mu yin eyin o ba yoju ka mo ta wa eyin je amo ta wa e po sile e ma bo kẹwàá ma ni tẹ́ẹ̀ bọ̀ àbá ẹbí ò gbá wèrè lẹ́sìn tẹ́ẹ̀ bá ti fa wèrè lọ́yàn nìyẹn direct ẹbí ò dẹ̀ mọ́sá ìdá bọ́rọ̀ mi ṣe jẹ́ nìyẹn bójú orí lẹ́mọ̀ kọ́lẹ̀ lè fi bú mi mo lórí tí mo lè fi bú yí tó jẹ́ pé wà á lọ́pọ̀kùn sotílẹ̀ máa fi mọ́ ni ọlọ́run kò sí wèrè ẹ̀yin tẹ́ wà lórí ètò mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ ọwọ́ ìbàjẹ́ ò ní kàn yín wọn ò ní dépo ṣaṣọ àlàyín lágbára ọlọ́run bẹ́ẹ̀ ni èní jímọ̀ ọlọ́run awọlá jímọ̀ èní a sì ṣe dáadáa fún wa gbogbo ẹ̀yin tẹ́ẹ̀fẹ́ ti bàrí gbogbo ẹ̀yin tẹ́ẹ̀fẹ́ tàṣàǹtì gbogbo ẹ̀yin tẹ́ẹ̀fẹ́ program wa tẹ́ẹ̀fà burú fún wa ẹ̀ ń jèrè ọmọ ọmọ dẹ̀ jèrè ẹ̀yin náà bọ̀ gbogbo àwọn tó ń ṣaburú sórí program barista tá à ń ṣe aburú máa bá wọn tó máa fi kú ni ìṣàlá àfijọ́ ìbásọ́lọ̀ lókè mi ò rán ya wọn ẹ bá ti fa wèrè lọ́yàn ni ẹ kò sí wèrè ẹ jẹ́ kí n gbọ́ bàbá yìí kó bàbá wa kó bá wa gbóhùn òkè bẹ́ẹ̀ ni o abẹ́rẹ́ sẹ́dẹ̀ mbà mí tọ́jú mi sàdéwálé àti mísísì àdéwálé ọlọ́ngbọ́n ni ó tọkọtaya àtẹwọ́ máa tọ́jú ọmọ mi àyájọ̀dún ayọ̀bá ọmọ wọn ni wèrè lé pẹ̀lú lòdìdì ọmọ mákindé bẹ́ẹ̀ni ó ní fẹ́ ọ ni ó. àmì ọlọ́run máa ṣe ọlọ́run ajé ó máa ṣe mọ́ wọn lára bàjẹ́ sọ ní ojú gbogbo ayé yìí a máa ṣe mọ́ wọn lára ni bẹ́ẹ̀ni gbẹgbẹta ajé yẹn máa ṣe mọ́ wọn lára ni àdàbí ta bá ṣàìdá fún yín lókun àdàṣe tó yín ẹ fi wá lẹ̀ bẹ́ẹ̀ni ẹ má sọ̀kòlùwà bẹ́ẹ̀ni ẹ má ta lọ́fà kẹjẹ kó ní yín pé bẹ́ẹ̀ni wà láyé ọ̀rọ̀ ni bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni ọmọ ẹ̀ ń nù mí. Àdùnlákè. Àrùn lóko. Àrùn lóko. Bẹ́ẹ̀ni bàrí. Ṣé pè fún ọ mọ́ rìn lọ. Bẹ́ẹ̀ni àwọn tó ń di sọ́kùn ètò ẹ bẹ̀rẹ̀ sí gbé wọn ṣé pè. Ọmọ ẹ̀ sẹ́yìn ni o. Ogogo òkúlọ̀dọ̀ wọn ò borí. Abẹ́ẹ̀ni. Okùlọ̀yọ̀ ò lẹ́jọ́. Bẹ́ẹ̀ni. Okùlọ̀kọ̀dọ̀ ọ̀dà àpọ̀. Ọ̀dà àpọ̀. Ìfúbọ́lá jẹ́ ni. Irú wọn dà. Bẹ́ẹ̀ni ẹni ọlọ́wọ̀n pa òdìkú. Ṣẹ́fẹ́ mi tọ́jú jáde òun kọ́kọ́ bí jẹ̀húta ọmọ bàbá ẹ̀ o. Ó ṣí ẹ̀fọ́ mi tó da ni. Ẹ̀fọ́ mi tó da, ọ̀rẹ́ mi tó da. Bẹ́ẹ̀ni àwọn tiwa ni yẹn. Bẹ́ẹ̀ni àwọn tiwa ni yẹn. Pẹ̀lú tẹ́lẹ̀ ọmọ òdìdẹ́ bí bẹ́ẹ̀ni ni mo bá bẹ́ẹ̀ni gbogbo àwọn ní tíátà. Látọ̀ ni bàbá mi bẹ́lò. Ìyá rẹ̀ wò. Bẹ́ẹ̀ni yìí ká gọ́dìrì. Gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo. Abẹ̀ ha rẹ̀ gbogbo yín ni mo kí.
Sunday, ka to pade lori live bayi amo ni agbara olohun ni ale ni ni ale ni ojo bi wa fun aburo wa egbo wa boda wa boda wa ojo bi wa fun won leni lori bari for life lori audio ka gbadun barista orisirisi ka ju barista le ka ju side osu pale bi loruko e Sunday bo so ojo bi e bari for life de fe akoko ti se kon fun ko gba ko gbana mi o like e a fe tun se leyin ta ba se ton omo mi asisat osuala osuala to ba de lale ola a se ti asisat osuala to n gba bọlu fun Nigeria ni o to gbutun gba bọlu fun England so a ma se birthday ti yen lola a ma we birthday fun lola omo mi ni emi ni mo ko jade asisat osuala omo mi emi ni mo ko jade alhamdulillah omo to ba de tin sorire loju mi kemi na ya baba yo sorire e ni ola lo yin ma se tojo bi asisat osuala ni agbara olohun omo mi ni mo de guru e dada kọlọrun de tu je kemi egun kọlọrun je kemi baba egun inu mi du pe baba omo ni jeri omo iyo omo de jeri omo eyin mejeji inu mi de ndun gbogbo awon omo ti ba ko jade to e pe mi ni mo sere njo ko mo won bayi tin ba ri won waju bayi inu mi ma ndun ni en to pa fe ko omo ti e sorire kinu edun so omo olomo ben utoro ni utoro ni so lale yi a bere yen ni ago mokola lale yi ni bi o ma je bi ago mewa ni Nigeria mewa ni UK tori ati se nje ago ti ye yin a se ojo bi Sunday igbo baba dami lola so barista lati fun wa opportunity ati gbogbo ole bi pe a play Saidi Osupa tori imule Saidi Osupa ni ore ki yo re de ni ma play e fun ni agbara ti Olorun ma de play barista fun agbo asanti die tori mi mo Sunday gbo but iwa ti o wu ohun lo fe ki gbogbo ole kon dunu si tori Sunday gbo to ba ye pe elomi l'Olorun ke b'Olorun se ke yen ni awon t'Olorun o ti ke to won dale ru won je agbadun afemi ni b'Olorun se ke Sunday gbo to e wu awon anu to nse fawon eyan alhamdulillah ope ni ti ru e ba je governor abi to ba je president ilu agbadun en to ba ti mo gba to ti mo fun yan to ti manu se ejo eje kayi awon eyan lo lowo to je pe ile se buredi lo lawon lo si eyan melo lo fe gba si bakery e ko were lo a ko yen je awon jati bo wi gbogbo bi won edi to won ni gbogbo eyan to lo ju si ku to lo ju si koto bo to ju si chasu sari e lo n baje sare lo n baje abun buredi e pa ti e ti Sunday gbo ko ni baje o baba dami lola awo Kazim etu kan bayi omo etu mo ki embe o ba di lale lago mokanla lale yi a ma jojo bi e lori audio bari for life Olorun wa ni gba lakaye ti e no ni baje ojo bi e yi ire ni fun e o ni wale igbo Sunday o baba dami lola
koni baje fun e o se baba mi eyin eyan mi mo dagbere fun yin ka le fi yen si mi o ba da go mokola e tu pade mi lori audio barista yi na ni oro mi ye yin eyi to da lolorun ma se fun gbogbo wa a ni ku ni kekere inshallah e to ba ni aku asiwaju wa ku ni wallahi so bo se je niyan e se eyin eyan mi mo dupe lowo yin pupo o koni baje live bari so lebo live iyan di Sunday ni agbara Olorun asisa Oshuala lale ola bi owo ago owo ago mewa si meji la wakati meji ni la ma fi se ti asisa Oshuala omo mi gidi ni so ajojo bi yen fun ni ori bari so le bari for life SBL so le bari for life e ba ti pe mi ni SBL gogo yoku apaman opo mulero 1 SBL opo mulero 1 bo se ri ni e ojo bi asisa lagbara Olorun awa ba we lola awe ti Sunday gbo le ni alhamdulillah gogo yi na te ba lojo bi e je ka mo ta se re ni o ti ye oni baje okay o daro I love you all bye.